mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Ètò TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kó kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Ǹjẹ́ wọ́n ní ẹkú ilé báyìí ńlá kára lé, ẹ káàbọ̀ ńlá kéré ọ̀nà. Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò mí jákèjádò àgbáńlá ayé, mo kí lọ́kùnrin, mo kí lóbìnrin, mo kí lọ́mọdé ilé, mo kí àgbàlagbà, mo wá ṣẹ̀bà fẹ́lẹ́dùà, ọba adẹ́dá, ọba amẹ̀dá tó dá wa sílé ayé, tó pa wá mọ́ títí di àkókò ọjọ́ òní, tó tún wá kà wá kún àwọn alààyè tó wà lórílẹ̀ ayé. Ẹ̀yin aráalé, mo kí gbogbo yín káàbọ̀ sórí ìkànnì yín BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n. Ẹ̀yin olólùfẹ́ wa, kí ni tá a mú wá fún wa lórí ètò lónìí? Ìfẹ́ kẹ́ ẹ bá ń ké sí tọmọdé ilé, kẹ́ ẹ bá ń ké sáwọn àgbàlagbà, ẹ bá ń ké sí lọ́kùnrin lóbìnrin, torí wípé ohun tá a fẹ́ wò lórí ètò lónìí ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì, ó jẹ́ tí ó ṣe àǹfààní fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àtẹ̀yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń bẹ káàkiri àgbáńlá ayé. Ẹ̀yin èèyàn wa, bá a ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìṣì ètò àkókò independent wa tá a gbòmìnira tó ń bọ̀ lọ́nà, ìbéèrè kan ni mo fẹ́ ká bi ara wa, torí wípé bá a kúkú ti mọ̀ wípé bá a bá bímọ ó di dandan ká ṣèkó mọ̀, ṣùgbọ́n ìbéèrè tá a fẹ́ béèrè ni wípé kí ni àwọn ohun àmúyẹ gẹ́gẹ́ bí ìdàgbàsókè tó ń farahàn nínú ayé ọmọ bẹ́ẹ̀, léyìí tó túmọ̀ sí pé bọ́mọ náà ṣe ń dàgbà sí, kí làwọn nǹkan tá a lè tọ́ka sí gẹ́gẹ́ bí àṣeyọrí, kí làwọn nǹkan tá a lè tọ́ka sí gẹ́gẹ́ bí ohun mèremère, kí làwọn nǹkan tá a lè tọ́ka sí tá a lè rí wò báyìí tí ó mú kí inú ènìyàn ó dùn wípé ọmọ yìí náà ń dàgbà lọ́jọ́ orí. Ṣùgbọ́n ìyẹn ara lé ìfẹ́ kẹ́ ẹ bá ń wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan ká tó kọlu agbami ètò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ kúkú ti mọ̀, orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀, ló tún kí yín kú ìkàlẹ̀ sórí ètò lónìí lórí ọ̀rọ̀ tó ń lọ. Gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ń bẹ káàkiri àgbáńlá ayé, ó dá mi lójú wípé yóò ṣe pàtàkì, yóò sì ṣe àǹfààní fún yín lọ́pọ̀lọpọ̀ tẹ́ ẹ bá lè tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ wo fọ́nrán yìí, torí wípé ṣáwọn àgbà bọ̀ wọ́n ọwọ́ tó bá ń dunni àìfi sábẹ́ aṣọ. Àwa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè, ojúṣe wa ni láti rí wípé orílẹ̀-èdè Nàìjíríà ní ìdàgbàsókè. Àǹfààní ni ó jẹ́ fún wa láwùjọ àwọn orílẹ̀-èdè tí orílẹ̀-èdè wa náà bá jẹ́ ọ̀kan lára àwọn orílẹ̀-èdè tó ṣe wípé yóò jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn èèyàn káàkiri àgbáńlá ayé. Kí ni tá a fẹ́ wò lórí ètò lónìí? Ká tó mọ ọkàn lu agbani ètò, ìfẹ́ kẹ́ ẹ jẹ́ ká lọ gbọ́ fọ́nrán kan. Nàìjíríà fẹ́ pé 63 years old. Kí ni àwọn nǹkan tá a lè tọ́ka sí gẹ́gẹ́ bí àṣeyọrí, gẹ́gẹ́ bí àmúyẹ látìgbà tá a ti gbòmìnira títí di àkókò yìí?
kí làwọn nǹkan tó jẹ́ wípé ó jẹ́ nǹkan mèremère tó ṣe wípé àwa náà lè fọwọ́ sọ̀yà láàrin àwọn orílẹ̀-èdè tó kù pé lóòótọ́ orílẹ̀-èdè Nàìjíríà ti gòkè àgbà. Ṣùgbọ́n kí n tó mẹ́nu lé ọ̀rọ̀ náà, mo fẹ́ kẹ́ ẹ já lọ wo fọ́nrán yìí níbi tí arákùnrin kan tó ti ń ṣe àfiwé orílẹ̀-èdè tiwọn pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà torí wípé orílẹ̀-èdè Nàìjíríà ti fìgbà kan jẹ́ àgbà ọ̀jẹ̀ tó ṣe wípé àwọn ọmọ orílẹ̀-èdè tó kù wọ́n ń garùn wò wá lọ́ọ̀kan ni. Ẹja dókè lọ́hùn náà, mò ń bọ̀. If you're comparing with Nigeria, listen to this. Nigeria has oil before than Dubai. It's a history. They are more rich than us. They have agriculture, they have mining, they have everything, you name it, they have it. Am I right or wrong? When you have a true leadership, which we have nothing, but we have everything because we have the right leadership. That's the only thing you need, a right leader for your country, not corruption. If you're comparing with Nigeria, listen to. Káàbọ̀ padà sórí ètò wa. Ó dá mi lójú pé gbogbo wa la gbọ́n tí ọmọkùnrin ń sọ. Ó ní nígbà kan rí orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tó ní epo ní ọ̀pọ̀ yanturu. Ó ní kódà tá a bá ń sọ nípa ohun àlùmọ́ọ́nì mèremère kò séyìí torílẹ̀-èdè Nàìjíríà ò ní. Ẹ̀yin èèyàn wa, ǹjẹ́ irọ́ lọmọkùnrin yìí pa bí? Kò parọ́. Kò sí tẹ̀ ń wá tẹ́ẹ̀rí lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n kí ló wá fi kẹ́yìn rẹ̀? In tó sọ ni wípé orílẹ̀-èdè tòun tí í ṣe orílẹ̀-èdè Dubai, àwọn ò ní gbogbo ohun tí Nàìjíríà ní lóòótọ́. Ṣùgbọ́n wọ́n ní nǹkan kan tó ṣe wípé kò sórílẹ̀-èdè tí ó nírú nǹkan bẹ́ẹ̀ tó ṣe wípé kò ní gòkè àgbà. Kí wá ní nǹkan náà? Adarí rere ni. Àwọn aṣáájú tó ṣe wípé wọ́n tó mú yangàn. Àwọn aṣáájú tó ṣe wípé wọ́n mọ ohun tó tọ́ sórílẹ̀-èdè, wọ́n mọ ohun tó yẹ. Wọ́n mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé torílẹ̀-èdè wọn fi ṣe kíni tí ó fi ní ètò ìdàgbàsókè ìlọsíwájú. Tá a bá gbàgbé, mo rántí àkókò ìgbà kan nígbà tẹ́ni tó ṣe wípé ó jẹ́ chancellor Germany tẹ́lẹ̀ tó wà ń bẹ̀. Ìyá yìí ohun tó sọ ní àkókò ìgbà kan nínú kọ́nfẹ́rẹ́nsì kan tí wọ́n ṣe, òun ni wípé ó sọ wípé tó bá ṣeé ṣe káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí gbogbo wọn wá sílẹ̀ Germany ká ṣe pàṣípààrọ̀ orílẹ̀-èdè. Ó ní nínú ìwádìí táwọn ṣe, ó ní kò sí ohun àlùmọ́ọ́nì kan tó ṣe wípé tá a bá wo gbogbo orílẹ̀-èdè káàkiri àgbáńlá ayé, tá a rí wípé àwọn orílẹ̀-èdè wọ́n ní àlùmọ́ọ́nì, wọ́n ní eléyìí, wọ́n ní eléyìí, wọ́n ní eléyìí. Tó ṣe wípé bẹ́ẹ̀ bá wá dórílẹ̀-èdè Nàìjíríà, ẹ ní bá àwọn àlùmọ́ọ́nì ní ọ̀pọ̀ yanturu. Léyìí tó túmọ̀ sí wípé tá a bá ń sọ nípa pé kí Elédùwà kó fi àwọn ohun àlùmọ́ọ́nì mèremère kó fi jíǹkí orílẹ̀-èdè. Orílẹ̀-èdè Nàìjíríà ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Ṣùgbọ́n kí wá ní tó wá dé? Kí ni tó ṣẹlẹ̀ gan-an tó ṣe wípé àwa tó ṣe kó yẹ ká máa fò lókè, àwa adẹni tó ń rá ńlẹ̀ ńlẹ̀? Kí ló dé tó ṣe wípé láàrin àwọn àwùjọ orílẹ̀-èdè tó ti wà ní ibi gíga tó ṣe wípé àwọn orílẹ̀-èdè tó kù wọ́n ń bojú wò wọ́n ni? Torílẹ̀-èdè Nàìjíríà ó wá di wípé iná wa ó ń jó àjórẹ̀yìn. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ ń bẹ nínú tọ́mọkùnrin yìí sọ. Ọmọ orílẹ̀-èdè Dubai òun ni arákùnrin tẹ́ ẹ gbọ́n ohùn rẹ̀ nínú fọ́nrán tẹ́ ẹ gbọ́n. Wọ́n sì sọ, wọ́n ní òótọ́ ọ̀rọ̀ kì í korò, èyí ń fáwọn ẹni tó bá fẹ́ gbọ́. Tá a bá gbàgbé, àkókò ìgbà kan ń bẹ tó ṣe wípé
ilé ìtọ́jú léyìí tá à ń pè ní University Teaching Hospital tìlú Ìbàdàn kò gba ẹsẹ̀ èrò torí pé báwọn èèyàn ti ń wá látòkè òkun fún ìtọ́jú lórílẹ̀‐èdè Nàìjíríà bẹ́ẹ̀ ni àwọn èèyàn ń wá káàkiri ilẹ̀ Áfíríkà. Ǹjẹ́ gbogbo oríyìn yìí a lè tún sọ wípé irú rẹ̀ ń ṣẹlẹ̀ lákòókò tá a wà bí? Kí ni tó ṣẹlẹ̀? Kí ló lè fà á? Àwọn àgbà bọ̀ wọ́n ní boko ò bá jìn ilá ìkó. Tá a bá ní àmọ́ ogun gbogbo ohun tó lè ṣe ìdíwọ́ tó lè fa ètò lọ síwájú tó fi di pé iná ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà ń jó àjórẹ̀yìn yìí. Ọ̀rọ̀ àjẹbánu ò jìnnà sí táwọn wí èyí táwọn eléèbó ń pè ní corruption. Tá a bá ń sọ nípa corruption corruption jẹ́ nǹkan kan tó ṣe wípé ó lè bá orílẹ̀-èdè kanlẹ̀, ó lè pa orílẹ̀-èdè run, ó lè sọ orílẹ̀-èdè tó ṣe wípé ó ní ọrọ̀ tẹ́lẹ̀ di aṣálẹ̀ ẹlẹ̀. Ṣùgbọ́n ká tó mẹ́nu bà ọ̀rọ̀ corruption, arákùnrin yìí sọ nípa adarí rere. Eléyìí ni ó kọ́kọ́ mú kí n mọ̀ kí bàbá wa ààrẹ wa Bọ́lá Ahmed Tinumbu lórí nǹkan kan tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí tó wá ṣe wípé àwọn tí wọ́n ti ń di ẹnu papọ̀ wípé bàbá yìí kò lè ṣe nǹkan kan bó bá débẹ̀, kí ni ó ṣe? Gbogbo àwọn tó ti ń bu ẹnu àtẹ́lù ohun tuntun kan bẹ tí ìfẹ́kẹ́yìn èèyàn owó gbọ́n lé lónìí. Ó dá mi lójú pé bí n bá tiẹ̀ kọ́kọ́ wí ní ìsìn ẹ á rò pé bóyá arọ́ ni mo pa. Ṣùgbọ́n wọ́n sọ wípé ẹni tó bá ń parọ́ ni ó sọ pé lẹ́rìí òun ń bẹ lọ́run, torí pé gbogbo rẹ̀ láàyè ọ̀nàná lórí ètò lónìí. Kí ni táàrẹ wá ṣe? Ilé ẹ̀kọ́ gíga yunifásitì tó ń bẹ ní Gòzo nílùú Zamfara, gbogbo wa la gbọ́ nínú ìròyìn láìpẹ́ yìí wípé àwọn bandit, èyí àwọn ajégunjẹran, wọ́n gbalé ilé ẹ̀kọ́ yìí lọ, wọ́n sì jí àwọn ọmọ 46 kó nílé ẹ̀kọ́ yìí. Ó dá mi lójú pé gbogbo wa àgbàgbé tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Chibok. Ó dá mi lójú pé gbogbo wa àgbàgbé tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Dapchi. Ṣùgbọ́n gbàtẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ àwọn tí ń jínigbé yìí wọn ò mọ̀ wípé omi tuntun ti rú, kódà ẹja tuntun ti wọnú rẹ̀. Látàrí tí wọ́n ṣe yìí, ààrẹ wa Bọ́lá Ahmed Tinumbu wọn ò fi kọ́ ṣe méjì, ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ti ké sí àwọn ọmọ ológun. Wọ́n ní tá a gbà yín fún, àkókò ti tó tí mo fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́. Ohun tó bá yẹ kẹ́ ẹ ṣe tèmi ni pé kẹ́ ẹ rí i pé ẹ rí àwọn ọmọ ìgbà padà. Ohun tí ó bá ná yín òun ni kẹ́ ẹ ṣe sí i. Ká má fọ̀rọ̀ gùn, àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà wọ́n ṣe bí akọni. Wọ́n jẹ́ ká mọ̀ wípé lóòótọ́ ohun táwọn gbẹ̀kọ́lé lórí òun leléyìí. Wọ́n sì jàjàyè lórí eléyìí. Léyìí tó túmọ̀ sí wípé ìgbà tí wọ́n rí àwọn ọmọ ìgbà padà, ìyàlẹ́nu ló jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ẹ̀yin wá wojú ayé báyìí. Ìròyìn yìí ló wá mú kí gbogbo àwọn tá à ń pè ní Northern Elders Forum, ìgbìmọ̀ àpapọ̀ àwọn adarí lókè ọ̀yà lọ́hùn, tó ṣe wípé wọ́n ti ń bu ẹnu àtẹ́lu ààrẹ wa Bọ́lá Ahmed Tinumbu tẹ́lẹ̀, tó ń sọ pé Tinumbu wo kí ni ó ṣe, kò lè ṣe nǹkan kan, ẹgẹrẹmìtì ni ẹja kan gbé bẹ̀.
ní ìsìn ìgbà tí wọ́n rí tí ààrẹ Bọ́lá Ahmed Tinumbu ṣe, wọ́n wá ń ké pe ààrẹ Bọ́lá Ahmed Tinumbu báyìí o, wọ́n mọ̀ ń bẹ bàbá ni o, gbogbo táwọn bá ti ṣe kí bàbá ó forí jìn àwọn. Kódà wọ́n sọ débi wípé àwọn ṣetán láti gbọ́ ohùn bàbá àti láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú bàbá kó gbìyànjú kí ààrẹ Bọ́lá Ahmed Tinumbu kó bá wọn wójútùú sí gbogbo ètò àìsí ààbò tó péye lókè ọ̀yà lọ́hùn. Kó mọ́ dàbí pé bóyá àròsọ ni tí mò ń sọ yìí, ń kà á fún yín gẹ́lẹ́ bọ́rọ̀ náà ṣe rí, torí wípé ó ṣe pàtàkì kí n mú bọ́rọ̀ náà ṣe rí gan wá fún wa, àti ìwé ìròyìn tó ṣe wípé ó gbé ọ̀rọ̀ tá à ń wí ìfẹ́ kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, torí pé ó ṣe pàtàkì kí n fi tó yín létí bó ṣe wá. Nínú Scopa News mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́n tí ó ń bẹ nínú rẹ̀. President Bola Tinubu received unexpected message from Northerners. Now, let's see what the report is all about. The Northern Elders Forum has issued a passionate plea to the government of President Bola Ahmed Tinubu, urging swift action to liberate educational institutions across the region from the clutches of bandit violent kidnappers and marauding criminals. Professor Doknan Sheni, the Director General of Northern Elders Forum, reaffirmed the forum resolution commitment to securing the release of those still in captivity and restoring peace and stability to the North and Nigeria as a whole. In a statement, Northern Elders Forum voiced its deep concern over the audacious attack on secondary school, college, and university, reminiscent of the tragic Chibok girls' abduction nearly a decade ago. The situation has escalated to alarming proportion, epitomizing rampant criminalities. Of particularly concern was the recent kidnapping of 46 girls from the Federal University of Gusau in Zamfara State, a chilling incident that unfolded against a backdrop of similar attack in Dapchi, resulting in the loss of life and the abduction of students, predominantly young girls. The statement lamented the ease with which these criminals operate, revealing glaring security lapses and negligence among security forces. Despite reported improvements in equipment and resources, criminals continue to operate with impunity in urban and rural areas of the North. Northern Nigeria has long grappled with insecurity ranging from religious insurgency to banditry, earth farmers clash conflict, and violent kidnapping. These issues have severely affected stability, social cohesion, and economic prospects in the region. Northern Elders Forum expressed gratitude for the recent rescue of some kidnapped Gozo girls following President Tinumbu's directive. However, the forum remains steadfast in its mission to free all those still in captivity and restore peace. The forum called for a comprehensive and collaborative security approach involving federal, state, and local governments, emphasizing community vigilance, empowerment, and effective service delivery to citizens. Northern Elders Forum also urged the identification and severe punishment of individuals collaborating with criminal elements who have caused untold suffering in the nation. In conclusion, Northern Elders Forum's appeal underscore the urgent need for a coordinated effort to end the reign of terror in northern Nigeria's educational institutions, ensuring a safer and more secure future for its people.
ṣé ẹ gbọ́ bá àwọn ẹ̀yin èèyàn wa wọ́n ń dúpẹ́ lọ́wọ́ ààrẹ wa Bọ́lá Ahmed Tinumbu lórí ìgbésẹ̀ tí wọ́n gbé bí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣiṣẹ́ takuntakun láti rí i wípé àwọn ọmọ tí àwọn agbénipa yìí tí wọ́n gbé nílé ẹ̀kọ́ gíga ti Federal University of Gozo nílùú Zamfara wọ́n rí gbà nínú wọn padà léyìí tí ó sì ṣe wípé gbogbo àwọn orú nǹkan báyìí tó ti ṣẹlẹ̀ sẹ́yìn orílẹ̀-èdè náà ni gbogbo wa wà nígbà tí wọ́n kó àwọn ọmọ Chibok kí ni wọ́n rí ṣe sí lákòókò ìgbà náà orílẹ̀-èdè la wà nígbà tí wọ́n kó àwọn ọmọ Dapchi bẹ́ẹ̀ a níjọba lákòókò ìgbà náà ẹ wá wò gbèsè tí President Bọ́lá Ahmed Tinubu gbé yìí tó bá ṣe wípé wọ́n ti gbérù ìgbésẹ̀ yìí nínú àwọn ìjọba tó ti lọ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí láti rí gbà padà àwọn òbí tó ti kú látàrí wípé wọn ò ráwọn ọmọ wọn mọ́ ikú ìbá ti mú wọn lọ gbogbo àwọn rògbòdìyàn tó ti ṣẹlẹ̀ kìbá ti rí bẹ́ẹ̀ àti pé nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká wà lókàn àyà wa ni wípé àwọn àgbà bọ̀ wọ́n wípé àgbájọ ọwọ́ báyìí la fi sọ̀yà ó dá mi lójú wípé tí àwọn arókè ọya bí wọ́n bá láwọn ṣetán láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó dá mi lójú pé ohun gbogbo ni ó lọ bó ti yóò lọ bẹ́ẹ̀ sì ni gbogbo àìsí ètò ààbò tó péye lórílẹ̀‐èdè Nàìjíríà yìí gbogbo rẹ̀ ni ó wọlẹ̀ tó ní kálukú ó sì mọ́ gbé nígbé àlàáfíà ṣùgbọ́n béèrè tá a ní á béèrè ni wípé táwọn kan bá ń gbé e sókè táwọn kan fà wálẹ̀ ǹjẹ́ tó bá rí báyìí bí ǹjẹ́ irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ lè nílọsíwájú léyìí tó túmọ̀ sí wípé ohun tí arákùnrin ọmọ Dubai ń sọ nínú fọ́nrán tẹ́ ẹ wò lẹ́ẹ̀kan wípé adarí rere òun ló jẹ́ kí orílẹ̀-èdè àwọn lè yí padà kúrò ní ilé aṣálẹ̀ tó fi wá di orílẹ̀-èdè tó ní ìdàgbàsókè ara àwọn àmúyẹ adarí rere òun nípìnlẹ̀ tí ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu fi lélẹ̀ nípa pé káwọn ọmọ ológun kí wọ́n lé àwọn aráabí lọ láti rí wípé wọ́n rí gbogbo àwọn ọmọ ẹgbà padà lẹ́yìn tó ṣe wípé lákòókò yìí ohun gbogbo ló ṣẹnu re ẹ̀yin èèyàn wa o tá a bá wá ń sọ nípa adarí rere ẹ mọ̀jà gbàgbé wípé bá a bá ṣe sọ nípa adarí rere àwọn ọmọ tí wọ́n tà ń tẹ̀lé wọn lẹ́yìn náà a tún gbọ́dọ̀ bira wa léèrè torí pé àwọn ọmọ orílẹ̀-èdè náà gbọ́dọ̀ hùwà ọmọlẹ́yìn rere ṣáwọn àgbà ni wọ́n bọ̀ ńlẹ̀ Yorùbá wọ́n ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ tàgbàlagbà ọwọ́ kèǹgbè léyìí tó túmọ̀ sí wípé bí àgbàlagbà ṣe lójúṣe tiẹ̀ bẹ́ẹ̀ náà lọmọdé náà lójúṣe tiwọn tọmọdé kékeré bá fẹ́ kágbàlagbà ó ràn òun lọ́wọ́ láti bóun ṣe nǹkan àgbàlagbà náà gbọ́dọ̀ ní lọ́kàn wípé ọmọ yìí náà lè ní nǹkan tó wúlò fóun tó lè bóun ṣe torí náà ká fọwọ́ wẹwọ́ àwọn àgbà níṣòun lọ́wọ́ fi mọ́ ṣùgbọ́n tá a bá tiẹ̀ wá sọ wípé pẹ̀lú ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé yìí láti rí i wípé a ní orílẹ̀-èdè rere léyìí tó dáa ẹ̀yin èèyàn ìwà àjẹbánu yìí ó gbọ́dọ̀ wọdò lọ́kórè sinmi ìwà ìbìkítà ó gbọ́dọ̀ wọdò lọ́kórè sinmi ìwà káwọ ọmọ onílùú ká mọ borúkọ orílẹ̀-èdè wa jẹ́ ká mọ ṣe tí ò dáa kódà a rí wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn lè jẹ́ aṣojú rere torí pé ọ̀pọ̀lọpọ̀ ló ń bẹ nílẹ̀ òkèèrè tó ṣe wípé kódà
wọ́n ti borúkọ orílẹ̀-èdè jẹ́ débi pé kí wọ́n má ti gbọ́ orúkọ orílẹ̀-èdè Nàìjíríà ni. Àmọ́ ká tó tẹ̀síwájú nínú àwọn àmúyẹ adarí rere, gbogbo ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé yìí, ìfọwọ́sowọ́pọ̀ wa ló nífẹ̀ẹ́, ìfọwọ́sowọ́pọ̀ wa ló nílò. Táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá la ṣetán láti ran ìjọba lọ́wọ́, ó dá mi lójú pé ìjọba náà ṣetán láti ṣèfẹ́ àwọn aráàlú. Ẹ jẹ́ ká tún lọ wo nǹkan kan tó ṣẹlẹ̀ tó ṣe wípé wọ́n sọ pé ó ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ̀ tuntun lélẹ́yìí o, mo tún fẹ́ kẹ́ ẹ gbọ́. Báwọn àgbìmọ̀ àpapọ̀ Òkè Ọya lọ́hùn ṣe ń dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìgbésẹ̀ tí wọ́n gbé nípa tàwọn ọmọ Federal University of Gozo lórí ní ìpínlẹ̀ Zamfara yìí. Bẹ́ẹ̀ náà mà tún ni arákùnrin kan ẹ̀ẹ́bí ní pé ta ni lòun náà bá tún bẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ọ̀rọ̀ ò rí bó ṣe yẹ kó rí mọ́ o, òun ti ṣetán báyìí, òun fẹ́ bẹ̀bẹ̀ wípé òun ṣetán láti gbé 50 billion naira lẹ̀ léyìí tó ń ṣe owó tóun jí kó. Táwa lolúwa rẹ̀ ẹ̀yin èèyàn wa ẹ mẹ́ni tí mò ń sọ, torí pé tó bá ní ká fi ni joyè, àwa gbọ́dọ̀ sọ pé torí pé wọ́n ní á fi ni joyè káwa bà gbogbo ilé jẹ́, ká bọ̀nà jẹ́. Ẹyẹ méjì èjàsà, ẹni tí mò ń sọ náà ni adarí báǹkì àpapọ̀ ilẹ̀ wa tìgbà kan rí, Godwin Emefiele ni. Emefiele ti jáde báyìí o, bàbá yìí ti jáde. Wọ́n láwọn ṣetán láti ṣe plea bargaining lórí gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan àwọn nípa ọ̀rọ̀ ìkówójẹ táwọn kó jẹ, báwọn sì ṣetán láti gbé 50 billion naira sílẹ̀ léyìí tí í ṣe owó táwọn kó. Ṣùgbọ́n kan lára àwọn ìbéèrè tèmi ó kọ́kọ́ bi ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wípé ǹjẹ́ ẹ lérò wípé ìgbésẹ̀ tí Emefiele fẹ́ gbé yìí, ǹjẹ́ òun gangan ló tọ́? Ǹjẹ́ ẹ lérò wípé tEmefiele bá gbérù ìgbésẹ̀ yìí tíjọba sì tẹ́wọ́ gbà á, èmi ò ní ká ẹ mọ́ gbowó ọwọ́ rẹ o, ṣùgbọ́n tíjọba bá tẹ́wọ́ gbà á tí ò bá jìyà ẹ̀ṣẹ̀ yìí, ó ṣeé ṣe kó ṣe wípé tẹ́lòmíì náà bá tún ṣerú rẹ̀ lọ́jọ́ iwájú, irú ẹni bẹ́ẹ̀ ó ṣe tán láti tún gbowó lẹ̀ póun ó fi bẹ̀bẹ̀. Ṣùgbọ́n ìyàrá alẹ́ kó mọ́ bá a dàbí pé bóyá ọ̀rọ̀ tí mò ń sọ yìí àròsọ ni mò ń sọ, ń kà fún yín gẹ́gẹ́ bọ́rọ̀ náà ti jáde, ń kàn fẹ́ kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ́ bá mi bọ̀ ni, torí pé tuntun tún lélẹ́yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Sahara Reporter àwọn náà gbé ìròyìn yìí, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ bá mi gbọ́, ìfìyànnàná rẹ̀ fún yín bọ́rọ̀ náà ti lọ. Former Central Bank Governor Emefiele to be freed after Tinubu's Attorney General signed non-prosecution plea bargain upon his willingness to return 50 billion naira. Ẹ wá gbọ́ báyìí. The embattled former Central Bank Governor Godwin Emefiele is set to be released from the detention of the Department of the State Service (DSS) after his plea bargain with the President Bola Ahmed Tinubu administration has been concluded. Now, further gathered that the non-prosecution plea bargain for Emefiele was being premised upon the former governor's willingness to return 50 billion naira, which he had corruptly amassed. The Minister of Justice and Attorney General of Federation, Lateef Fagbemi, had signed the non-prosecution plea bargain, and it is waiting for President Bola Ahmed Tinubu's approval. Now,
Sahara Report in August reported that Emefiele faced 20 counts of conspiracy and procurement fraud leveled against him by the Nigerian government. He had on August 17, 2023 been brought to court under tight security. The exclusive deal has been finalized awaiting Tinumbu's order. Tinumbu is expected back in Nigeria this week after a medical visit to France. The DSS traced 72 billion to a series of accounts which Emefiele had planned to use for his presidential run. Also, $70 million he hid with a couple who specialized in helping him to do round tripping was discovered. A top source revealed to Sahara Report on Friday the federal investigation have traced ownership of Polaris Bank to Emefiele, as well as several other banks he used people to set up. The source revealed further that the couple, Aminu Yaro and his wife, Saadatu Yaro, were arrested by the DSS since July 12th in connection with investigation into Emefiele's infractions. Along his wife, Yaro, described as the Saukin Hausa of Lagos and chairman of the Council of Chiefs, was arrested at their home in Abuja in the early hours of 12th of July. The arrest of the couple had concerned investigation into a case involving Emefiele, which bordered on forex differential fraud. Sahara reporters had in August reported how the fundamental rights enforcement suit filed against the DSS and the AGF at the High Court of the Federal Capital Territory (FCT) by two brothers of Emefiele was withdrawn. The court vacation judge, Justice Emmanuel Okpe, has struck out the suit after the application through their lawyer informed the court of their decision to discontinue the case. Sahara Report also had reported that the suspended CBN governor's siblings, George Emefiele and Okonta Emefiele, had filed separate expertise motion at the court seeking order of the court to enforce their fundamental right. It had also been reported that the trial of Emefiele was stilled at the High Court of Federal Capital Territory (FCT) following his plan to enter into plea bargaining to get soft landing. Sahara Report had learned from lawyers involved in the case that Emefiele opted to enter into plea bargaining with the prosecution team. The matter is not coming up. They are finding another way to resolve the matter and give him soft landing. One of the lawyers had said they are moving to negotiate plea bargaining. Ẹ̀yin aráalé, ṣe rojú ayé báyìí. Ẹ rí gbogbo àrà tí Emefiele tó dá. Kódà gẹ́gẹ́ bí àpilẹ̀kọ àti ìwádìí, ẹ rí pé láàrin kan Emefiele wọ́n láwọn DSS wọ́n ṣe ìwádìí pé 72 billion ó wà nínú àwọn àkáǹtì oríṣiríṣi. Bẹ́ẹ̀ sì ni wọ́n tún sọ wípé $70 million kan wọ́n ká mọ́ arákùnrin kan àti aya rẹ̀ lọ́wọ́, èyí tó pè ní Sánkì Haúsá nílùú Èkó. Wọ́n sì tún rí wípé nínú ìwádìí wọ́n rí wípé Polaris Bank àti ọ̀pọ̀lọpọ̀ báńkì òun ló ṣe wípé Emefiele mọ̀ọ́mọ̀ dá wọn sílẹ̀ láti fi wọ́n ṣe kíni, láti fi wọ́n kó owó ni. Ìgbà tí gbogbo àjẹbánu ìbá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, bóò ni ìdàgbàsókè ti fẹ́ wáyé? Tí gbogbo eléyìí bá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa, bóò la ti fẹ́ rí ètò ẹ̀kọ́ tó yè kooro?
ilé ìwòsàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ léyìí tí ó ṣe ìrànwọ́ púpọ̀ fún ìdàgbàsókè àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá wo adúrú gbogbo tẹ́mẹ́fìlẹ̀ ṣe yìí. Emefiele wá ṣetán ó lóun ṣetán láti fi 50 billion sílẹ̀ owó plea bargaining wípé kíjọba ó foríjì òun o, bó ṣe fẹ́ tú òun lẹ̀ yìí o, òun ò ní ṣerú rẹ̀ mọ́ o. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, ǹjẹ́ ẹ lérò wípé ohun tó tọ́ ni kí ààrẹ wa Bọ́lá Ahmed Tinumbu kí wọ́n gba owó ìlọ́wọ́ Emefiele kí wọ́n sì fi í lẹ̀ wípé kó mọ́ ọ lọ bí? Pábánbárì rẹ̀ tá a bá gbàgbé, ẹ rántí wípé ìgbà tó kù díẹ̀ tí Emefiele tí ó fipò rẹ̀ sílẹ̀, àwọn báńkì aládàáni kéékèèké tí Emefiele tó ṣe kí ni tó pa wọ́n lójúdé lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n lọ bí 65 community banks, léyìí tó túmọ̀ sí pé káṣírí rẹ̀ má bàa tú ló ṣe gbé gbogbo ìgbésẹ̀ yìí lákòókò ìgbà tó gbé wọn gbà náà. Ẹ tún wá wo nǹkan kan o, ẹ rántí pé ìjọba Emefiele náà ló sọ wípé owó tá à ń ná lórílẹ̀‐èdè yìí a ó pààrọ̀ owó kó tó di wípé a lọ dìbò. Ohun tí mo tún wá fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé owó tí wọ́n pààrọ̀ yìí o ẹ rí i pé lákòókò yìí owó tuntun tí Emefiele gbé jáde àfi bẹ́ẹ̀ rí wọn ta mọ́. Ẹ sì wo iye tí wọ́n láwọn ná láti fi tẹ owó ìjáde. Àṣírí ti wá tú báyìí wípé àṣàwọn kan ń bẹ tó ṣe wípé ibi tí wọ́n ti ń tẹwó gan-an ibẹ̀ làwọn ti lọ ń kó. Wọ́n kó owó ìpamọ́, wọn ò kó síta, wọ́n jí kó torí pé wọ́n ní bàbá àṣàlẹ̀ nínú ìjọba. Ẹ jẹ́ mọ̀ wípé láìpẹ́ yìí ìní ọwọ́ àwọn agbófinró, mo lu ẹ̀yin agbófinró wa, mo lù yín lẹ́nu, mo lù yín lọ́gọ̀ ẹnu. Ẹ ṣeun, ẹ káre, ẹ fi hàn wípé ọmọ kan ni yín lóòótọ́. Àwọn agbófinró kan, àwọn ọlọ́pàá ní zone 7 nílùú Àbújá, àìpẹ́ yìí ni ọwọ́ wọn bá àwọn ọ̀daràn tó ṣe wípé ibi tí wọ́n ti ń tẹ owó wa gan-an ibẹ̀ làwọn ti lọ ń kó, tí wọ́n sì ń kó lọ́pọ̀lọpọ̀. Owó tuntun tó ṣe páwọn aráàlú ò rí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àìmọye ẹ̀mí ló lọ torí pé Emefiele ó pààrọ̀ owó. Ẹ wo bó ṣe fi ara ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà torí wípé Emefiele fẹ́ pààrọ̀ owó. Ẹ wo tójú àwọn ọmọ Nàìjíríà rí torí pé Emefiele fẹ́ pààrọ̀ owó. Tá a bá ń sọ̀rọ̀ nípa adarí, kì í ṣe ipò ààrẹ nìkan láàmú wò. Gbogbo ẹni tí wọ́n fi ṣe adarí àti iléeṣẹ́ kéékèèké àti iléeṣẹ́ ńláńlá, àtàrẹ orílẹ̀-èdè àti gómìnà àtijọba ìbílẹ̀ àtijọba ìpínlẹ̀, kódà nínú ilé oníkálukú wa adarí làwọn kọ́ jẹ́. Lórí gbogbo àwọn ọmọ, adarí lẹ́yìn ìyá wọn jẹ́. Lórí gbogbo àwọn ọmọ, àkọ́bí ọmọ adarí ló jẹ́. Kí ni àpẹẹrẹ tá à ń fi lélẹ̀? Ǹjẹ́ adarí rere ni wá lóòótọ́ bí? Wọ́n wá kó owó 200 tó lọ ń jí kó níbi tí wọ́n ti ń tẹ̀, àti 500 owó tuntun tó ṣe pé àwọn èèyàn ò rí mọ́ láàrin ìgboro. Ẹ wo adúrú iye tí Emefiele lòun fi tẹ owó. Àwọn arákùnrin àìpẹ́ yìí lọ́wọ́ àwọn agbófinró, àwọn ọlọ́pàá zondi nílùú Àbújá ló tẹ̀wọ̀n.
ìfẹ̀kẹ́ ẹja lọ wo fọ́nrán kan èyí tó tú àṣírí àwọn ará abí nígbà ó ṣe wípé wọ́n náà ní baba nígbẹ̀jọ́. Kódà ẹja lọ sókè lọ́nà mò ń bọ̀ kẹ́ lọ wo fọ́nrán. Video. You not pass through CBN. The money no pass through CBN. This is it. You not pass through CBN. See you. Una see money. See you. See the sack. Look at Nigeria, help us. Now these people they make us suffer. money. See money. This one is 500 naira mint. This is 500 naira mint. Open this one. Open now. 500 naira mint. Where did that? No bank stamp. No, you know where you can trade. You know pass through CBN. No. Nigeria, and they are still alleging. They are still alleging us. So. I know person, but no catch person face. No catch my face. This is about 15 million. Oh yeah, see. Mona put away there. Put the head. Mother, you move. You know something. Mona see the money. It's full bag. You know pass through CBN. It's full bag. It's full. See you. Nine BT so. This is 200 naira mint. Ẹ káàbọ̀ padà. Ẹ rojú ayé bí owó tí àwọn ọmọ Nàìjíríà ò rí nánú o òun làwọn kan lọ jí kó níbi tí wọ́n ti ń tẹ̀hún. Emefiele sì sọ wípé òun ń ṣe òtítọ́ ọkàn pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ nǹkan àpilẹ̀kọ tó bá ọ̀rọ̀ owó ń wá fún yín kẹ́ ẹ gbọ́. For those who are close to Acting Inspector General of Police should tell him Nigerians youth are watching. The Nigerian police in Zone D, Zone 7, Abuja, did a great job by arresting some criminals who do steal money from where it is being printed. And as I speak, those officers are under detention because those criminals had a godfather in the presidency. Monitoring unit, in care of monitoring unit, DC Elema should be directed to release those officers and get the criminals who are into money laundering arrested and for proper investigation. Ṣé ẹ gbọ́ báwọn? Ẹ̀yin náà wò. Níbi táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà owó tó fẹ́ para wọn sí. Á tẹ̀wó tuntun, á gbowó tuntun jáde. Tẹ́ ẹ bá gbàgbé, nípínlẹ̀ Delta, bàbá kan tó lọ ilé ìfowópamọ́ orí ìlà ni bàbá yìí wà tó fi ṣubú. Tẹ́mi sì fi bọ́ lẹ́nu rẹ̀ tó kú. Bàbá arúgbó. Okun mélòó ló ń bẹ lára rẹ̀? Torí ipò fẹ́ gbowó rẹ̀ tó fi sílé ìfowópamọ́. Àkókò ìgbà tí wọ́n pààrọ̀ owó yìí ni bàbá yìí sì lọ sí báńkì. Tẹ́ ẹ bá gbàgbé eléyìí, ẹ jẹ́ rán yín létí arábìnrin tó lóyún nílùú Nasarawa tọkọ rẹ̀ gbé lọ ilé ìwòsàn. Táwọn dókítà sọ wípé káwọn tó lè dáwọ́ léṣẹ́ náà àfi káwọn rówó. Ọkọ gba báńkì lọ títí tílẹ̀ fi ṣú, ọkọ òrówó gbà. Ìgbà tí ẹ padà wá sílé ìwòsàn, dókítà ní kò sí táwọn lè ṣe sí. Dókítà fi nọ́ọ̀sì kan pẹ̀lú ìyàwó rẹ̀ pé kí wọ́n máa mú un lọlé. Ẹ jẹ́ mọ̀ pé ńgbà tí wọ́n èdélé, arábìnrin yìí ọmọ bá mú un, ó gbin títí ọmọ jábọ́, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní dà. Ṣùgbọ́n torí pé kò sí ìtọ́jú tó péye, arábìnrin yìí ẹ̀mí mọ̀ bọ́ lẹ́nu rẹ̀ látàrí owó tọkọ rẹ̀ ò rí gbà. Ẹ wá wo bí Emefiele bó ṣe ṣe ilé ayé àwọn èèyàn lákòókò ìgbà tó pààrọ̀ owó yìí. Ẹ wo iye ẹ̀mí tó bọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Owó táwọn èèyàn ò wá rí ná lákòókò ìgbà náà ṣe bóun làwọn kan kó pamọ́ yìí. Tí ìbá wá ṣe wípé àwọn agbófinró wa tó ṣe wípé omi tuntun ti rúṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹja tuntun sì ti wọnú rẹ̀.
léyìí tó dá mi lójú wípé ààrẹ Bọ́lá Ahmed Tinumbu tẹ́ ẹ bá lè mọ gbégbèsè yìí lọ tí gbogbo àwọn tó sì ń bá yín ṣiṣẹ́ tí wọ́n ń fi òótọ́ ọkàn tó fi ń ṣiṣẹ́ bó ṣe tó àti bó ti yẹ tí wọ́n sì níbẹ̀rù Ọlọ́run ó dá mi lójú pé kò ní pẹ́ wá torílẹ̀-èdè Nàìjíríà ó fi gòkè àgbà. Tẹ́ ẹ bá gbàgbé mo sọ lẹ́ẹ̀kan mo ní kò lè sí ètò lọ síwájú báwọn kan bá ń gbé e sókè táwọn kan ń gbé e wálẹ̀ ara àwọn kàńdánù rẹ̀ sì làwọn eléyìí tí wọ́n lọ ń jí owó pamọ́ yìí. Àmọ̀ràn tẹ́mi ó sì mú wá ni wípé kí wọ́n rí i pé àwọn tó jẹ́ bàbá àṣàlẹ̀ wọn nínú ìjọba ọwọ́ tó àwọn náà. Emefiele tó sì ń bẹ̀bẹ̀ pé òun ó gbé 50 billion lẹ̀ ẹ gbà lọ́wọ́ rẹ̀ kẹ́ ẹ rí i pé gbogbo owó Nàìjíríà tó ti gbé ńlẹ̀ gbà lọ́wọ́ rẹ̀. Emefiele ò sì gbọ́dọ̀ mọ́ jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ̀yin èèyàn wa à ń sọ nípa ètò adarí rere. Tá a bá ní adarí rere tá a bá lọ́mọ ẹ̀yìn rere ńkọ́? Ara àwọn kàńdánù rẹ̀ sí a gbọ́dọ̀ fi wọ́n jófin a gbọ́dọ̀ fi wọ́n ṣe example torí tí wọ́n bá fi wọ́n ṣe àpẹẹrẹ eléyìí ó dẹ́kun àwọn míì tó bá fẹ́ gbérù gbèsè bẹ́ẹ̀. À ń lọ sílùú Anambra níbi táwọn agbófinró kan náà tó ṣe wípé wọ́n ṣiṣẹ́ takuntakun. Àwọn tó ń rọ ọtí ẹnẹsí àtàwọn wáìnì oríṣiríṣi tó ṣe pé wọ́n lè fi pa àwọn ènìyàn lára. Ilé ayé mọ̀ burú o ṣé torí owó iná tí ẹ bẹ̀rù ẹ̀mí. Ẹ já lọ wo bí ọwọ́ àwọn agbófinró bó ṣe tẹ àwọn ọ̀daràn kan nípínlẹ̀ Anambra táwọn náà ń ro àwọn ọtí ẹlẹ́rìndòdò tó ṣe wípé tẹ́ ẹ bá rí tí wọ́n fi ń ṣe àwọn ọtí kódà wọ́n ń fi ṣúgà sí i débi wípé káwọn ènìyàn máa mú ṣùgbọ́n àwọn èèyàn tó mú ọ̀mọ̀ pé táwọn tí ó pa àwọn òun làwọn mú. Ẹja dókè lọ́nà mò ń bọ̀. Been able to discover another what I would call a manufacturing company. This is where they manufacture Hennessy. This is Hennessy VSO. Jesus Christ. In their numbers. See? They are the rubber they used to mix it. The team of Anambra State Task Force, in collaboration with NAFDAC, have been able to intercept another factory where these products are being adulterated. This is SO. These are products. These are products. Okay, these are products. This guy is a big man. You know the fake students, this thing. The kingpin. You know the small thing about this way they think. This is another factory. This is another factory where all these things are produced. So this is it Ever wine? These are Ever wine. Okay, This is Ever wine. This is Ever wine. Where they manufacture it. These are the pockets. McDonald's. Come on, So, Sunday. this is these ones are already packed for sale. These ones are already packed for sale. They're more original compared to The Messi man said, See? They are packed it already. pack in Indomie. Yes, open this carton. Which one is inside this carton?
Wow. What is okay, this is sugar. They put it sugar. You add sugar on it. When you drink, it will be sweetening you. And you say you are eating, you are taking Eva. This is the Eva wine that you used to drink. Rojú ayé bí ẹ̀yin ará ilé Eva wine oríṣiríṣi wáìnì ẹ wo ohun táwọn èèyàn àwọn ìka ènìyàn ẹ wo ohun tí wọ́n ń pò pọ̀ ìgbà wo lèèyàn wá ní kó káńsà ìgbà wo ni kòkòrò ajẹnirun ajẹnipa èyí tó ń pè ní káńsà tí ò ní fi àgọ́ ara àwọn ọmọ ènìyàn ṣebùgbé ẹ wo ohun tí wọ́n ń pò pọ̀ tí wọ́n sì tà sí gbòòrò ayé táwọn ọmọ èdè ènìyàn ó sì gbé tí wọ́n dà sínú wọn tí wọn ò ní mọ̀ pé poison làwọn mu wọ́n rò pọ́tí làwọn mu. Ààrẹ Bọ́lá Ahmed Tinumbu ẹ̀yin ni mo tún fẹ́ rọ̀ ọ́ torí wípé àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé ìfi wá hàn wípé àṣírí ti ń tú báyìí kódà mo fẹ́ lù yín lọ́gọ ẹnu kẹ́ ẹ rí i wípé ẹ ṣàmúlò àwọn ọlọ́pàá àtàwọn ọmọ ológun wa láti rí i wípé gbogbo kọ̀rọ̀ gbogbo ibi tó bá yẹ kí wọ́n wọ̀ kọ́wọ́ wọn lè tó gbogbo àwọn abayéjẹ́ yìí kí wọ́n wọbẹ̀ ẹjá wá wò báyìí tá a bá ń sọ nípa àìbìkítà àjẹbánu àwọn àgbà bọ̀ wọ́n ní pé bónígbà bá ṣe pé bẹ́ẹ̀ báyìí òun ni wọ́n bá pè é torí wípé tí àwọn ọmọ Nàìjíríà tá a bá nífẹ̀ẹ́ ara wa irú àwọn lẹ rò pé ará òde ará àta ọkọ̀ sí wa bí tá a bá ń ṣe ara wa níṣekúṣe ṣé ẹ lérò wípé ará àta yóò ṣe wá dáadáa ni ńgbà tí àwọn adarí iléeṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà bá ń pàdé àpòpọ̀ mú àwọn ará àta láti ṣe nǹkan tí ó pa àwọn ọmọ Nàìjíríà lára ìgbà wo wá làwọn ará àta ni wọn ò ní fi ọwọ́ aburú mú àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tá a bá gbàgbé ó ní àkókò gbà kan nílùú Èkó tí ọwọ́ àwọn ìjọba tó tẹ àwọn arákùnrin kan tí wọ́n ń ta oúnjẹ táwọn ọmọ kéékèèké mu bíi Cerelac wọ́n pe orúkọ bíráǹdì náà lákòókò ìgbà náà ní My Pikin ẹ̀yin aráalé ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbàgbé ẹ bá mi fi sínú kọ́mẹ́ǹtì lọ́rọ̀ tí mò ń sọ yìí wọ́n lọ sórílẹ̀-èdè China àwọn náà ni wọ́n sọ fún wọn lọ́hùn wípé irú nǹkan báyìí làwọn fẹ́ ihun tí wọ́n láwọn fẹ́ràn ni wọ́n sì tà fún wọn ìgbà tí wọ́n kò dé àwọn ọmọ kéékèèké mu fúùdù ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló kú sí i lákòókò ìgbà náà bó tilẹ̀ jẹ́ pọ́wọ́ ìjọba tẹ àwọn aráabí àwọn amòkùnṣèkà ṣùgbọ́n tá à ń sọ ni wípé tá a bá ní ká máa wo ọ̀rọ̀ adarí rere gẹ́gẹ́ bí ọmọ Dubai ti sọ nínú fọ́nrán tá a kọ́kọ́ wò ní kété tá a bẹ̀rẹ̀ ètò lónìí ẹ̀yin aráalé adarí rere òun ló lè yí orílẹ̀-èdè Nàìjíríà padà ṣùgbọ́n ipò tí wọ́n wà ǹjẹ́ òwúwọ́ adarí rere bí ẹ̀já lọ sórílẹ̀-èdè Ethiopia ká lọ gẹ́gẹ́ bá a ti mọ̀ ọkọ̀ òfurufú a máa gbéra láti ibi orílẹ̀-èdè kan lọ sórílẹ̀-èdè ibòmíì ṣùgbọ́n wádìí kan aṣẹ̀ṣe òfin tó tó wádìí kan ni arákùnrin kan ló ké gbàjarè síta pẹ̀lú tí ojú àwọn ọmọ Nàìjíríà ń rí tí wọ́n bá gbé ọkọ̀ òfurufú látorílẹ̀-èdè bóyá balẹ̀ sórílẹ̀-èdè Ethiopia láti bẹ̀ wọ́n wá fẹ́ gbé ọkọ̀ míì ṣùgbọ́n lọ́pọ̀ ọgbà tí wọ́n bá ti gbé wọn dé Ethiopia tí kìí sì ṣe pé orílẹ̀-èdè Ethiopia ni wọ́n lọ wọ́n wà mọ̀ọ́mọ̀ já wọn síbẹ̀ ṣùgbọ́n gbà tí wọ́n bá já wọn síbẹ̀ n tó ṣẹlẹ̀ ni pé kí wọ́n mọ̀ rí pásítọ̀tì orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ rẹ ni
bó bá ti rí i lọ́wọ́ èèyàn wàhálà dé bìlísì so ohun tó fa eléyìí àmọ́ ṣùgbọ́n ẹ jẹ́ ká rántí wípé ìgbà táàrẹ Muhammadu Buhari wà lórí àṣẹ aviation minister tẹ́ ẹ̀ bá gbàgbé tí ẹ rántí pé ọkọ̀ Ethiopia ni wọ́n lọ gbé wá sórílẹ̀-èdè Nàìjíríà tó pè ní ọkọ̀ òfurufú tí Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ rà bóyá kanra eléyìí ni o ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ lọ gbọ́ lẹ́nu arákùnrin gbogbo ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Ethiopia tí wọ́n fojú àwọn ọmọ Nàìjíríà tó rìnrìn àjò lọ sílùú bòmíì ṣùgbọ́n tí wọ́n gba Ethiopia kọjá nítójú wọn rí gbogbo eléyìí náà àpadàbọ̀ àìní adarí tó dáa àpadàbọ̀ àìní àwọn aṣojú àwọn àgbààgbà tó lè tọ́ wa sọ́nà tó lè hùwà tó dáa tó ṣe wípé ìwà àjẹbánu wọ́n ti fi borílẹ̀-èdè jẹ́ àwọn ọmọ Nàìjíríà tó ti pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn aráàta láti mọ̀ ṣe aráàlú ilé níbi ìgbà wo wá láráàta ò ní fi ọwọ́ bàjẹ́ mú wa ẹja gbọ́ lẹ́nu ọmọkùnrin mò ń bọ̀. Hello, good morning, good afternoon, and good evening. This is Dr. Paul Ezike. Welcome to this page. Now, the information I'm about to bring to you right now, it's a very delicate one, very, very delicate. And if nothing is done about this information, more than 250 Nigerians will die. This is real. This is very important. If nothing is done about this information I'm about to give to you right now in details, I will explain it in details. And if nothing is done, if we don't do anything, if you, Nigerian, don't do anything, whether you are in Nigeria, whether you are in other countries in Africa, whether you are outside a continent, if we don't do anything, 250 people will die. If the government, the state governors, the House of Assembly, House of Reps, all the parastatals, if the embassies don't do anything, 250 human beings will buy down. Now, this is not a joke because 2 people already are out of the picture. What happened? It happened in Ethiopia. 2 days ago, somebody sent me a voice note. I didn't pay attention because I was very busy. And he kept on sending and calling. I had to pay attention. I had to listen. He said, brother, please help us. I said, what happened? He said, we are buying. We are going. We are in Ethiopian prison. Said it's Kaliti prison, maximum security prison in Ethiopia. Kaliti prison. This prison is filled up with more than 500 Africans. What is the problem? That most of them are people that are traveling. Ethiopia is like a country where people transit into other countries. Myself, I have passed through Ethiopia when going to Seychelles, passed through Ethiopia when coming back to Nigeria. So I know that particular, it's a very, very big airport in Addis Ababa. I think it's Bole Airport, Addis Ababa, Ethiopia. That once you are passing through, once you have a green passport, you are like a suspect. And they will keep you aside. They will delay you and make you miss your flight, get you angry. And once you start agitating, they will tell you, well, you need to pay $5,000 to get another flight again back to your country. And when you don't have the money and you're agitating that they cost you to delay this flight, they searched you, they found nothing, they delay you, make you miss your flight. And when you talk so much, they will lead you out and say that you are a this and take you straight from that airport to the hospital. They will say, check you. And if they can find nothing, what do? They will put you to prison, from hospital to prison. And while in the prison there, they will come and serve you paper that you are going to serve 17, 18, 20 years in the prison, even without going to the courts. That is a very, very serious issue. Help me to share this video at this juncture, please. That is a very, very serious issue, such that a lot of people have spied this year. I hope you know what is spy. They have spied this 2023. That in April, that a woman in Nigeria spied. What happened to her? That the police was her. And she sustained injury, internal injury in her ribs. They took her to a hospital and injected her. And of course, the injection didn't go well with her body. And she went back to the prison, fell ill again, and she said, no, please don't take me to the hospital. Don't inject me that same thing you injected me before. It's not good for my body. And they forced her to the hospital, forced her to inject her again, and the next day, she gave up the ghost. And they took her straight, she was there for days before they took her to the mortuary. And other inmates, female inmates, had to search her, brought out embassy details, brought out phone numbers, and started calling the embassy, Nigerian embassy in Ethiopia, Addis Ababa, Ethiopia.
The job of embassy is to protect the interest of citizens in a country. That is the primary job of embassy. But from what he said, it was a long conversation of more than 2 hours. But I'm summarizing it, that the embassy, Nigerian embassy to Ethiopia, is always support the Ethiopian government and support the Ethiopian police. Now, even when you invite the embassy representative, they will come, I will get back to you, that nothing is done, that they are supporting them. And this is very, very wrong. That just last week here, a young man gave up the ghost. What happened? He contracted tuberculosis. And this is a picture of the young man. And when I saw this picture, I told that this airport looks like Doha Airport. That I think I've crossed this airport before. A very big yellow doll at the back. That this looks like Doha Airport in Middle East. He said yes, that this young man was passing through, stopped in Addis Ababa, heading to Nigeria. They stopped him, made him delay his flight, made him get angry. Exchange was shoot him to prison, and he contracted tuberculosis. That prison have more than 500 Africans, including sick and mad Ethiopians. How will you put sick people and healthy people in the same room? And you know tuberculosis is an airborne disease. That this young man contracted tuberculosis, and that was how he gave up the ghost. Just last week here, this young man in the screen here, that they don't feed them, that their food is 1 spoon of rice in the morning, 1 spoon of rice in the afternoon, 1 spoon of rice in the night, without spices, without sauce, without spices, without stew, nothing, just white rice. That's what they're eating. Gross mal. Rojo ayé bí ẹ wá wo bí tí ọmọ ẹlẹ́ran tó ti wá ń jẹgun tọmọ aláṣọ tó wá ń wà kísà. Ẹ wo bọ́n ṣe ń ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níṣekúṣe láwọn orílẹ̀-èdè bòmíì. Ẹ́mbásì orílẹ̀-èdè Nàìjíríà tó wà ńbẹ̀ gan-an kò sí ìrànlọ́wọ́ kan pàtó tí wọ́n lè ṣe. Léyìí tó túmọ̀ sí wípé gbogbo tá à ń wí tá a bá ní adarí rere, ǹjẹ́ gbogbo eléyìí ó mọ̀ ṣẹlẹ̀ bí? Kò lè ṣẹlẹ̀. Torí wípé a mọ̀ ríra wa as one nation ni, a mọ̀ ríra wa gẹ́gẹ́ bí ẹyọ kan ni. Ṣáwọn àgbà sì bọ̀ ẹ̀yin ẹ wo ọwọ̀, tẹ́ ẹ bá yọ ọwọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, tẹ́ ẹ bá yọ ìgbálẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ṣé ìgbálẹ̀ ẹyọ kan hóró kan tẹ́ ẹ bá yọ ṣó lè gbálẹ̀ mọ́? Ṣùgbọ́n tẹ́ ẹ bá kó ọwọ̀ papọ̀ sójú kan tẹ́ ẹ dì wọ́n, kò sí ní tẹ́ ẹ fẹ́ kí ọwọ̀ ṣe fún yín tí ò ní lè ṣe. Léyìí tó túmọ̀ sí pé ó dìgbà tí gbogbo ọmọ Nàìjíríà bá fìmọ̀ ṣọ̀kan, tá a sì ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn adarí, tá a jẹ́ kí wọ́n mọ̀ pé adarí rere la fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Léyìí tó túmọ̀ sí wípé àwọn ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinumbu ń gbé yìí, ẹja fi ọwọ́ sowọ́pọ̀ kó lè mú wa dé èbúté ayọ̀. Kẹ́ wá máa wo nǹkan o, ládùúrú gbogbo owó táwọn alájẹbánu ti jí kó lọ lórílẹ̀‐èdè, ó dá mi lójú pé láìpẹ́ gbogbo wa la gbọ́ nípa àjọ tó ń pawó wọlé sórílẹ̀‐èdè. Ọ̀gá wọn tí wọ́n ní kó rè rọ́kúnlé nímà, gbogbo wa la gbọ́ owó rọ́bìrọ́bí tí wọ́n lárákùnrin yìí tó gbé jáde kó tó di pó fi ipò lẹ̀. Àtọwọ́ tí Emefiele táwọn DSS tí wọ́n wádìí tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́ yìí, tí gbogbo owó yìí tí wọ́n bá ṣe àkójọpọ̀ rẹ̀, ó mọ̀ ní iṣẹ́ takuntakun tó lè ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà láti yí ìlú ìpadà. Ibi tá a ti wá ń sọ̀rọ̀ àjẹbánu láìsí adarí rere yìí, gẹ́gẹ́ bí fọ́nrán tẹ́ ẹ kọ́kọ́ wò lákọ̀ọ́kọ́, ìwà fẹ́ kájọ rìnrìn àjò lọ sílùú Dubai, ìlú ọmọkùnrin tó ń fi ìlú rẹ̀ wí orílẹ̀‐èdè Nàìjíríà. Kẹ́ ẹ lọ wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ìmọ̀fẹ́lẹ́ ìṣe lọ, orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀ ló tún dágbére fún yín pé ó dìgbà kan náà. Ẹ lọ wo fọ́nrán. Today, I am going to test the only 7-star hotel in the world. Located in Dubai, the Burj Al Arab has over 1,000 square meters covered in 24-karat gold.
9 luxury restaurants, and much, much more. The cheapest room costs around $3,000 for a single night. And you guys are going to be very impressed. To start the experience, I was picked up by a chauffeur in a Rolls-Royce Phantom, guys, that's right. And to give you an idea, a brand new car like this costs around $1 million. The chauffeur is gonna offer you some water, then an appetizer, check if the AC is good, what music you like to listen, and that's how I arrived on the island of the Burj Al Arab, the hotel built on an artificial island in the middle of the ocean in Dubai, guys. And my goodness gracious, was I stunned when I saw the height of the building up close, my friends. Seriously crazy. I asked around and they told me it's actually taller than the Eiffel Tower, guys. Passing the doors, there are some pictures of the sheik who built the hotel, thanking me for my money, and as soon as you get in, you'll be greeted with this amazing hall, my friends. Everything that you can see around here, which looks like gold, is actual real gold. Now, this amazing hotel has over 1,000 square meters of 24-karat gold covering its surface, guys. It's amazing. Well, right away, a wonderful Romanian woman arrived, and she gave me a contract to sign with a beautiful golden pen, basically stating now my kidney, my liver, and all internal organs were collateral so I could spend the night in this hotel. Just kidding. It was a bit early when I got there and my room wasn't ready yet, so I decided to explore the hotel a little bit, starting with the luxury restaurant right beside the main hall, which they told me is built inside of a massive aquarium, my friends. Now let's see what the restaurant looks like. Here I was impressed already. The waitress showed me all around, and she even said that there was a lot more for me to see. Just look at this hall. The aquarium literally goes over our heads. And then, when you finally get to the restaurant, my friend, it really feels like you're inside of a gigantic aquarium. There are sharks, moray eels. It's really impressive, to say the least. And to think that this is one of the 9 amazing luxury restaurants in this incredible hotel, guys. I learned that this hotel was actually built 24 years ago and never had any kind of modification in the design. It's still intact, the exact way it was conceived by the sheik. Now let's see what else we have here. Let's go. Then I also learned that on the second floor, there's a restaurant that serves an amazing golden coffee, my friends. By arriving on the second floor, I was completely amazed at how huge everything was around me. It's something definitely out of this world. There were still a couple of little shops there with some cheap things, some diamonds for women, and for the men, there was a watch store. Out of curiosity, I asked which one was the most expensive, and the guy said only $150,000 could buy a nice watch in their store. But I wanted to know about the golden coffee. We had to try the golden coffee, so we made our way to the amazing restaurant, and seriously, everything was so spacious, beautiful, shiny, fragrant. We ordered the golden coffee, and obviously it came in a golden tray, in a fancy gold puffed cup with gold powder on top. I could even say I was gonna shit bricks, golden bricks. Even though our digestive system doesn't digest gold. Did you know that? Moving on with the tour, we arrived at the elevator, which they said had an amazing view from the top of the hotel, and at the lower level, there's a pool with over 10 million tiles and mosaics. So we decided to check the pool, and one of those 2 pools with 10 million tiles had fresh water and the other salt water. And this one near the sea with a great view is the one with salt water, and my god, they completely ruined the pool. Jimmy had to check if it was really salty. Very salty. Salty? Yeah, very. Really? Yep, very salty. I wanted to enjoy the pool, but we had to continue, so we decided to go to the rooftop. And off we went to the restaurant at the top of the food chain, guys. Man, the elevator goes up so fast that it's even hard to believe. Just look at how small everything is getting down there. And that's the pool we were before. Arriving at the restaurant, at the rooftop, we were greeted by this amazing entrance hall that had a very crazy design. I don't even want to know how much it cost to build this thing, seriously. Look. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.